lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ọmọ Yorùbá ẹ kú gbogbo ẹ̀ ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ inú mi dùn pé mo jọmọ Yorùbá ní gbogbo àgbáyé lénìí ilẹ̀ wa èdè wa ó kínlẹ̀ àwọn èèyàn anything tí Yorùbá bá dáwọ́lé ó máa ń ṣe ní nílùú òyìnbó lénìí tó máa sọ pé America soldier Yorùbá ló pọ̀ jù ń bẹ̀ ní gbogbo ibi tá a bá dé doctor ni o everything àwa la pọ̀ jù ń bẹ̀ ẹ wo lónìí kan tó kọrin ní Mali ṣé Mali ni àbí Somalia àbí Mali ni tó kọrin nígbà táwọn ọmọ Yorùbá gbà ẹ wo bí èdè wa bó ṣe gbayì tó àfáà kan tó sorí pẹ̀tẹ́kì kan wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé èdè wo ló dáa jù ó lédè Lárúbáwá bẹ́ẹ̀ Yorùbá lọ́dẹ̀ fi ń sọ̀rọ̀ ló fi ń ṣe wàásùn ó lédè Lárúbáwá ló dáa jù ẹ̀ tí mo pọ́n máa lè làwọn yẹn ẹ̀ tí mo pọ́n máa lè ní torí ẹ̀dá tó bá ti sọ pé nǹkan tóun ní ò dáa pé tẹnilẹ́ni dọ̀ ọmọ àlè ni ẹ wo bí gbogbo èdè wa bó ṣe ń dùn tó báwọn yẹn ṣe ń gbádùn ẹ̀ lóríṣiríṣi ẹ wo ní tọ́mọ Málì yẹn kọ ẹ wo báwọn ọmọ Yorùbá ṣe gbà ẹ wo tí Yorùbá bá kọ orin Yorùbá lẹ́nìí worldwide ni ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ lórí culture wa ẹ wo báwọn yẹn ṣe gba culture wa ní Brazil ní Mexico ní Cuba ní everywhere Yorùbá culture tínú wọn dùn màá fẹ́ kí lè fi dá wa lójú ẹ jẹ́ ká gbọ́ orin kékeré kẹ́ wo bí àwọn ọmọ tó ń jẹ́ ọmọ ọkọ Yorùbá tó jẹ́ pé wọn ò sí nílẹ̀ Yorùbá tó jẹ́ pé Spanish land náà wà wọ́n ṣe fi orin wọn gbé àwọn nǹkan tá a ní nílẹ̀ Yorùbá ga tó jẹ́ pé àwa tá a jọ ọmọ Yorùbá gan à ń sá fún ẹ já wo fídíò yìí. Open roads, remove my fear. Obatala come, storms that cloud my sight. Shango strike fire, so my path is clear. Ochumpo, honey, where hate would bite. I lift my ori to the highest sky. I tune my soul to a holy key. I speak with Ashe when I cry. I speak in power and the path agrees. My forever Norishas, God my flame. I reject envy and rise from hate. ẹ̀yin náà ti rí fídíò yẹn ẹ bó ṣe forin gbé àwọn táǹtà wa ń ṣépè fún òní ẹni tí ò mọ̀ wá rí ló fi orin gbé ga yẹn ìpín wa nìkan ló lè gbé wa àwọn bàbá oníbàbá tá à ń gbé yẹn ni ò jẹ́ kọ́nà wa tòrò àwọn bàbá táwọn mọ̀ wá rí làwa ń pè gbogbo wọn pátápátá ànábì ni ò Jésù ni èèyàn lára wa bíi tiwa ni wọ́n ṣùgbọ́n ìpọ́n tó pọ́n wálé fún wa ló jẹ́ káwọn náà máa ṣe bí àgùntàn tẹ̀lé wọn àsìkò tó bá àwọn ọmọ Yorùbá láti gbé nǹkan tá a ní lárugẹ ká gbé àṣà wa lárugẹ káyé tẹ̀ láwọn nǹkan tí ò ṣeé ṣe àwa Yorùbá dá lẹ́wà a dá alédè a dá aláṣà kí ló wá ń ṣe wá kí ló ń ṣe wá kí ló ń ṣe àwọn èèyàn wa gbogbo apátápátá ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ ẹ jẹ́ ká rántí kò sí nǹkan tó fẹ́ wá ṣe fún wa nílẹ̀ ìwádìí pé kán wá pa wá lọ ẹ bọ́ ṣe ń pa wọ́n ní Sudan ẹ bọ́ ṣe ń pa wọ́n lóríṣiríṣi Saudi Arabia ò torí bẹ́ẹ̀ kó gba asylum wọn kó ní ká máa bọ̀ pé òun fẹ́ wá ṣe kódà wọ́n sponsor àwọn people yẹn láti para wọn eléyà jẹ́ kó yé àwa Yorùbá wípé kò sí nǹkan tó dàbí ìlú èèyàn gbogbo ẹ̀yin mo dúpẹ́ lọ́wọ́ bàbá mo dúpẹ́ lọ́wọ́ MS mo dúpẹ́ lọ́wọ́ Èkó Àkànbí ọlọ́ba ọba lọ́mọ Dijon Malik àti ètò láyé àṣẹ òòṣà àti gbogbo wa bẹ́ẹ̀ tí mi lè dárúkọ tán ẹ ṣé mo dúpẹ́ ilẹ̀ Yorùbá ò ní dàrú mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gbogbo mẹ́sẹ̀jì tẹ́ ń pass ní gbogbo àwọn èèyàn ń gbọ́ ilẹ̀ Yorùbá ò ní dàrú lẹ́ẹ̀kan sí ọmọ Yorùbá ni mí o èmi ò ní fọwọ́ òsì júwèé lé bàbá tèmi ẹ ṣé mo dúpẹ́.